Olúwa bùn mí o, àṣẹ ìṣàmọ́dún, mo pilẹ̀ ọláyà àjà o, àṣẹ ìṣàmọ́dún. Olúwa bùn mí o, àṣẹ ìṣàmọ́dún, mo pilẹ̀ ọláyà àjà o, àṣẹ ìṣàmọ́dún. Olúwa bùn mí, mo pilẹ̀ ọlá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókóró o. Àyà àjà ó mo ní o bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókóré. Mo ní o máa dá mi lóhùn bẹ́tí ẹ bá ń jà máa mi kan. Rárá fún mi akọ́wì ló ń pè rí ẹ gan o. Màmá Gabriel, màmá ìbejì Chicago base náà mo ń pè lọ́wọ́ tá máa gbóhùn lẹ́nu mi. Aláṣẹ àti olùdarí Queen's Palace mo ń torí ẹ ń polongo, mo ń torí ẹ palantia. Happy birthday to you. Ọdọọdún ní sápẹ́rúwé o, ọdọọdún lè rúwa wá ní. Tó bá tún di láàmọ́dún kárí ọ nínú owó àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ìwọ oníṣọdún ìbànújẹ́ ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọ̀rọ̀ gbogbo tí pa ọ́ lẹ́rìn onípa ọlẹ́kùn onítànáwó sáré ọmọ o. Èmi mo rí kí ilé àwọn bàbá rẹ̀ fún mi akéwì máa bá ọ débi wọ́n gbé bí ẹ lọ́mọ. Ọmọ ẹgbẹ́ aláké o, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ erin jogún ọlá àrídìí ògo lójú ogun o. Ará àké má jojo lọ́fà. Ọmọ ajógbẹrú má máa jógbẹ ẹ̀kọ́ torú ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì yùn. Ọmọ òru là ń ṣèkà o, ẹni ṣe lọ́sàn ò lè fara ire lọ o. Ẹ̀gbá ọmọ líṣà bí agbòǹgbò àkàlà. Ọmọ ẹja tí gbénú ibú ṣòro, ọmọ atẹni wíjọ́kì rẹ̀ ò máa máa gbọ̀n ilẹ̀ rẹ́rẹ́rẹ́. Ẹ̀gbá ọmọ aṣẹ́ tí mu kíkan mọ yùmùyùmù lóró ń ké. Ọba márùn-ún ní ìbẹ̀lẹ́gbẹ̀ aláké, mo ní gbogbo wọn ní dádé náà níbi wọ́n lórí aláọmọ gangan o. Fún mi akéwì mo ní aláké, ọba ní olúbàrà, ọba ní àgúrà, ọba ní olúfimọ, ọba ní olóòwú òdúró, ọba ní í ṣe. Ọmọ bàtà bútú olóró àjítọwọ́ àlejò bọnu. Ọmọ aláké ajífọlájagun Ẹ̀gbá onígbẹ̀dú àlùlà. Kí ni wọ́n ń ṣe ní mọ́kà gan tí wọn kì í ṣe lẹ́gbàá láké nílé bàbá rẹ̀? Wọ́n kò kẹ́ra fánímọ́kà ẹ̀yìn gun òkè olúmọ níbi wọ́n gbé bí alọ́mọ gangan. Wọ́n mú mi sẹ̀mísẹ́mi ní mọ́kà ẹ̀yìn mọ́ mi odò ògùn lẹ́gbàá láké nílé bàbá tó bí alọ́mọ gangan o. Máa bá a débi wọ́n gbé fẹ́ ọláyà. Ẹ̀ẹ́dẹ̀mọ̀ pọ̀ arógun yọ̀ǹda àgbò. Ọmọ ajílà láò ẹ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin níbi wọ́n gbé fẹ́ ọ láàyè gangan. Máa bá ọ dé ibẹ̀ kanlẹ̀kanlẹ̀. Kò ní rẹ̀jì dẹ̀dẹ̀ kó má dẹ̀dẹ̀ nílé ibi wọ́n gbé fẹ́ ọ láyà gangan. Ọ̀dọ̀ tìmí là ó gbọ́dọ̀ yà. Tìmí tó torí àwọ̀ ṣọ̀ṣọ̀ tó rán ọmọ lómi nípa kálẹ̀. Bàbá yín ló torí kúkúrú rán ọmọ lágbàdá nílé Ẹdẹ. Kúkúrú láàrún táì dẹ́dẹ̀ níbi wọ́n gbé fẹ́ ọ láàyè gangan. Mo ṣẹnu bó ṣe wà lórí ẹ̀mí. Ó ti ṣọdún èyí o. Àṣeyè lálákan ń ṣe pọ̀ àṣeyè àṣeyọrí ló máa ṣe. Gbogbo àdáwọ́lé rẹ yóò máa yọrí sí rere ìfọ̀kànbalẹ̀ onídèéwọ̀ ẹ̀. Mo pilẹ̀ ọlá máa ṣá mi kó gbé tó àdúrà mi. Ọ̀sẹ̀ ló ní ó ṣe mọ́ ọ lára gan o. Ire lójú owó rí, ire lójú rẹ̀ ó máa rí, ó máa kí oníkí alákọ̀wé. Mo ní happy birthday to you o. Many happy returns, longevity of life. You will never know a better yesterday. Alákọ̀wé ní line Ṣakí Fọlú in pleasant places. Ojú rẹ̀ ò ní rí bí bó ti wù ó kéré mọ́.
ó ti ṣọdún èyí ó àṣẹ tí ò ní sí lọ́rọ̀ rẹ yan báyé bá ti ń jayé ó ti ṣọdún èyí ó máa ṣe 100 ó máa ṣe 100 ó máa ṣe 140 ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nínú àlàáfíà ara mo ní ó máa fowó pé wò máa fẹ́rìgì jobi lórúkọ bá.